Dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka àmọ́ kan orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ́ Mubarak. Kí náà wà tún wá nìkan tí yàtọ̀ a máa gbé yẹ̀wò lórí ẹ̀ka mathematics lesson fún wa. Òun náà ni apá kejì indices àti logarithms àti ń bá bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ní apá kìíní ẹ̀kọ́ indices ní nǹkan tí a gbé yẹ̀wò níbi tí a ti ń ṣàlàyé fúnra wa àwọn òfin tí ó rọ̀ mọ́ indices tí a dẹ̀ tún ti ń ṣe àwọn question náà tí ó rọ̀ mọ́ indices. Ẹ bá mọ̀ wò pé ìmúra ìyàtọ̀ lónìí bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ yàtọ̀ torí a ṣe jẹ ọba tuntun nílùú Ìbàdàn ni inú wa sì ń dùn. Èmi náà wá ń fi àsìkò yìí kí bàbá mi kábíyèsí His Royal Majesty ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Ìlúfẹ́milóyè Àrúzà one bàbá ẹ kú oríire náà ẹ wàá lò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ àwa náà á wà rí tiwa ṣe ń bẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá Ọlọ́run jó bàjẹ́ ilẹ̀ Ìbàdàn náà kò ní bàjẹ́ àwa náà wà rí tiwa sílẹ̀ nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ ọrọ̀ òun náà ni àwa náà ti máa rí tiwa ṣe. Kí náà wá ní nǹkan tí a máa gbé yẹ̀wò ní ẹ̀kọ́ tèmi òun náà ni nǹkan tí a mọ̀ sí logarithms òun náà ni a máa gbé yẹ̀wò ní ẹ̀kọ́ ti tèmi. Àmọ́ ká tó wá lọ ẹ bá wa lọ sí ìsàlẹ̀ fídíò yìí ẹ lọ bá wa tẹ subscribe button ẹ lè bá máa rí àwọn fídíò wa wò ní gbogbo àtàwà ti gbé sí orí afẹ́fẹ́ YouTube tí yóò sì máa wúlò fún yín. Ẹ sì wá má gbàgbé láti máa like àwọn fídíò wa òun náà ni yóò tún máa jẹ́ ìwúrí fún àwa náà. Àwọn ibi tẹ́ tún lè tẹ̀lé wa náà lélẹ̀ yà wà lórí YouTube a wà lórí Instagram a dẹ̀ tún wà lórí TikTok ẹ ti máa tẹ̀lé wa lórí ẹ̀ náà tí ẹ sì tún máa bá wa ká lọ. Kí náà wá ní àfojúsùn wa ní orí ẹ̀kọ́ yìí àfojúsùn wa lórí ẹ̀kọ́ òun náà ni láti máa sọ nǹkan tí a mọ̀ sí logarithms fún wa ká lè tún máa ṣàlàyé fún wa ibi tí logarithms àti indices tí wọ́n ti fi ẹ̀gbẹ́ gbára wọn tí wọ́n ti jọ fẹ̀gbẹ́ kanra wọn. A dẹ̀ tún máa ṣàlàyé fúnra wa àwọn òfin tí ó rọ̀ mọ́ logarithms ní abẹ́ ibẹ̀ náà a tún máa ṣe àwọn question tí ó bá logarithm lọ tá a dẹ̀ tún máa ṣe fúnra wa ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Logarithms náà ni a ti wá gbé sí òkè yìí. Kí ni a mọ̀ sí logarithms? Ká máa ṣàlàyé ẹ̀ fúnra báyìí. Tá a bá kọ 2 raised to power 3 is equal to 8 tẹ́ bá wò báyìí a ti kọ́ ní kọ indices nìyẹn ẹ rí i pé a kọ síwájú. Wọ́n wá ní ìtumọ̀ ní pé wọ́n ní this means the power that 2 must be raised to give 8 is 3. Nǹkan tí wọ́n sọ fún wa bí ni pé mélòó la lè multiply 2 pẹ̀lú 2 tó yẹ pé yóò sì mọ̀ fún wa ní tá a bá wò á rí i pé ẹ̀ẹ̀mẹ́ta ni òun ló yẹ kí wọ́n gbé 3 síwájú lọ́jọ́ yẹ kí wọ́n gbé 3 lé lórí. Tá a bá ní 2 times 2 times 2 ó máa fún wa ní 8 2 times 2 4 4 times 2 8 ló máa fún wa tìrì bí a ṣe máa ń ṣe ní ti indices yẹn. Àmọ́ tá a bá fẹ́ kọ indices yìí tá a bá fẹ́ kọ ní ọ̀nà logarithm tó yẹ pé logarithm la fẹ́ fi kọ́ nǹkan tá a kàn máa ṣe ni pé 8 yìí tó ti wà wájú yìí ó tó yẹ pé òun ni a ti get as answer a kàn ní log 8 base 2 is equal to 3 bí a ṣe máa ń kọ ti logarithms yẹn. Tá a bá tún ṣàlàyé fún wa ní ẹ̀kọ́ wa tá a bá tẹ̀síwájú yóò tún máa yé wa dáadáa. Àwa ní nǹkan tí a mọ̀ sí common logarithms tí wọ́n bá ní common logarithms wọ́n sọ fún wa wípé base 10 yẹn òun ni wọ́n ń pè ní common logarithm. Any log tẹ́ bá ti rí tí wọ́n bá ti fún yín pé base báyìí ní log yìí wà bóyá log 2 àbí log 3 àbí log kíní kan tí wọ́n fún yín nìyẹn kan kẹ́kàn fún yín pé log tán dẹ̀ kọ́ log yẹn kan síbẹ̀ ẹ ti mọ̀ pé base tó wà base 10 ni òun ló wà mo kàn kọ́ sí ni. Tẹ́ bá wò wọ́n ní when the base of the logarithm is 10 we call it the common logarithms instead of writing log base 10 log s base 10 a máa wá kọ pé we usually just write log x. Nǹkan tí wọ́n sọ fún wa bíbí ni pé ìtàfi wá kọ log s base 10 o a kàn kọ log x lásán ni. Dáàmì pé torí pé tí wọ́n bá ti wá fún wa ní base a ti mọ̀ pé kíní yìí base 10 ló wà nǹkan tí wọ́n sọ. Tẹ́ bá wọlé wọ́n ní log x is equal to log x base 10 nǹkan kan náà méjèèjì torí pé wọn ò fún wa tí wọ́n bá ti wá fún wa bí a ṣe kọ́ nìyẹn. Kí wá ní òfin aláwọ̀kọ́ tí àwọ̀kọ́ máa ṣe òun náà ni à ń pè ní product law ni à ń pè òfin aláwọ̀kọ́ law of logarithms aláwọ̀kọ́ à ń pè ní product law òun ni à ń pè òfin aláwọ̀kọ́. Tẹ́ bá wo product law ó ń sọ̀rọ̀ nípa pé multiplication tẹ́ bá wo wọ́n ní log sy base a ìtumọ̀ ní pé tẹ́ bá wo s méjì yìí ò kí ló wà láàrin wọn multiplication ni wọ́n multiply wọn s times y ni eléyìí ni wọ́n kọ báyìí wọ́n multiply wọn ni. Tẹ́ bá ti wá fún wa ní multiplication báyìí tó ti jẹ́ product nǹkan tí a máa ṣe ni pé a máa plus tẹ́ bá fún wa ní plus a máa multiply ẹ má jà gbé fúnra wọn tẹ́ bá fún wa ní plus a máa multiply tẹ́ bá fún wa ní
multiplication a máa plus ni nǹkan tí wọ́n sọ fún wa ni. Nǹkan tá a kàn ṣe a kàn fún méjèèjì ní log ni yóò wá jẹ́ log s base a plus log y base a bí a ṣe ṣe bóun ṣe máa ń ṣe. Tẹ́ bá wo example tí wọ́n fún wa ní log 25 plus log 4 gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fúnra wa a ti ní tí wọ́n bá ti fún wa ní base log a ti mọ̀ pé base 10 ló wà nìyẹn a jẹ́ pé log méjèèjì yìí tí wọ́n fún wa yìí o base 10 ni wọ́n wà. Nǹkan tá a kàn ṣe ni pé a kàn ní log 25 torí pé plus wọ́n fún wa a dẹ̀ ti ní tí wọ́n bá ti fún wa ní plus kí la máa ṣe a máa multiply a kàn máa mú kan nínú àwọn log yìí a kàn mú báyìí ní pé log 10 log base 10 a kàn mú báyìí a wà ní 25 times 4 ẹ ti rí pé ó máa jẹ́ log 25 times 4 base 10 òun ni a kọ yìí yóò wà fún wa ní log 100 base 10. Kí wá ni a wá ṣe lẹ́yìn ilé nǹkan tá a máa ṣe ni pé ìgbà tá a ti ní base 10 o a wà bí a ṣe jẹ́ kí tókè yìí náà tó ní ó jẹ́ 10 tí méjèèjì oṣù wa jẹ́ 10 10 tí tókè ó jẹ́ 10 tí base náà wà jẹ́ 10. Kí wá nìkan tí a lè ṣe tó fi wá jẹ́ 10 gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé 100 ẹ̀mí la lè multiply 10 tó yẹ pé yóò fún wa ní 100 a rí pé ẹ̀ẹ̀mejì ni ó ló jẹ́ ká kọ yí pé log 10 raised to power 2 base 10 is equal to kí ni a wà ní tá a bá ti wá kọ́ débi bí o 2 tó wà lókè a kàn gbé wá sẹ́yìn log yìí yóò wá jẹ́ 2 log 10 base 10 torí páwọn méjèèjì tí wá jẹ́ nǹkan kan náà báyìí wọ́n ti cancel ara wọn yóò kàn ṣẹ́kù 2 nìkan ni abágẹ́tì ansa bá ṣe máa ń ṣe òfin aláwọ̀kọ́ nìyẹn. Òfin ẹlẹ́ẹ̀kejì à ń pè ní quotient law ni à ń pè òfin ẹlẹ́ẹ̀kejì. Kí wá ní òfin ẹlẹ́ẹ̀kejì ń sọ fún wa wọ́n sọ fún wa pé tí wọ́n bá ti fún wa ní division kí la máa ṣe a máa minus ẹ̀ ni tí wọ́n bá fún wa minus a máa divide ẹ̀ ni nǹkan tó òfin ẹlẹ́ẹ̀kejì ń sọ fún wa ni. Tẹ́ bá wò a kọ log s over y base a tá a bá wá fẹ́ ṣe lè a máa wá ní a fún pọ̀ fún wọn ní log a máa wá ní torí pé a ti ní a máa multiply a máa minus ẹ̀ nítorí pé wọ́n ti fún wa ní division. Kí wá ní a máa wá ṣe máa wá ní log s base a minus log y base a ẹ rí i pé a ti pín fún wọn lẹ́yọ̀ kan bí a ṣe máa ń ṣòwò nìyẹn tó bá tún fún wa ní division a máa minus ẹ̀ tó bá fún wa minus a máa divide bí a ṣe máa ń ṣòwò nìyẹn. Ẹ wá wọ example tó fún wa ní log 81 base 3 minus log 9 base 3 ìgbà tí wọ́n ti fún wa minus kí la máa ṣe a máa divide ó máa wá jẹ́ a kàn máa mú log kan bá ṣe ṣe ta láwọ̀pẹ́ ẹ̀ torí wọ́n fún wa pé log 3 lélẹ̀ a ti mọ̀ pé kò sí ní wọ́n fún wa ní base 3 wọ́n fún wa ní log lélẹ̀ a ti mọ̀ pé kò sí ní base 10 nìyẹn kí la máa wá ṣe a kàn máa mú log kan méjèèjì ó wá jẹ́ log 81 over 9 base 3 ó ní ó máa wá jẹ́ báyìí ṣe àgbà fẹ́ divide ẹ̀ ni. Kí wá la tún máa wá ṣe yóò wá jẹ́ is equal to tá a bá divide ẹ̀ 9 mélòó ni a rí nínú 81 9 náà ni ó máa fún wa mẹ́sàn-án náà ni a máa rí ń bẹ̀ ó máa wá jẹ́ log 9 base 3 ṣe àgbé a ní pé 3 yìí o base 3 ni log yìí wà 3 yìí ó gbọ́dọ̀ papọ̀ mọ́ ètò wà lókè bó wá láṣẹ wá sọ náà yìí náà tó ló fi jẹ́ 3 mélòó ni a lè multiply 3 tó máa fún wa ní 9 a máa mọ̀ pé ẹ̀ẹ̀mejì nìyẹn yóò wá jẹ́ log 3 raised to power 2 over base 3 log 3 raised to power 2 base 3 ní ìsìn tó ti wá fún wa báyìí gẹ́gẹ́ bá ṣe ṣe ti ẹ̀ẹ̀kan yẹn 2 tó wà lókè a kàn gbé wá sẹ́yìn ni yóò wá ṣẹ́kù log 3 base 3 torí pé gbogbo àwọn méjèèjì ti jọ papọ̀ àti base àti tó wà lókè wọ́n ti jọ jẹ́ 3 3 wọ́n ti cancel ara wọn náà nìyẹn tó bá ṣẹ́kù 2 bá ṣe máa ń ṣe ẹlẹ́ẹ̀kejì nìyẹn òfin ẹlẹ́ẹ̀kejì. Òfin ẹlẹ́ẹ̀kẹta à ń pè ní power law ṣe àgbé a sì lè pè ní exponent law bọ̀ ẹ ṣáà pè ní power law bí torí pé nǹkan tí a máa ń sọ ní gbogbo ìgbà nìyẹn. Tá a bá wo ilé tí wọ́n fún wa wọ́n ní log s raised to power y base a ẹ rí i pé base ẹ̀ a ló wà nǹkan tá a kàn máa ṣe bá a ṣe ń ṣe bọ̀ náà y yìí tó wà lókè a kàn gbé wá sẹ́yìn log bá a ṣe ń ṣe bọ̀ yóò wá jẹ́ y log s base a a bá parí o. Tẹ́ bá wo example tí wọ́n fún wa ní log 2 raised to power 3 gẹ́gẹ́ torí pé òun fún wa ní base ilé àti mọ̀ pé base 10 ló wà yóò wá jẹ́ kí ni ṣé àwọn gbé a kàn gbé 3 yìí a kàn gbé wá sẹ́yìn log ló bá fún wa ní 3 log 2 ó tún ní bá a ṣe máa ń ṣe síwájú a sì tún máa ṣe lọ bá a ṣe máa ń ṣe àmọ́ ẹja dúró báyìí níbi eléyìí bá ṣe ibi tá a ṣe dé yìí bí a ṣe máa ṣe a kàn gbé wá sẹ́yìn ló bá fún wa ní 3 log 2 bí a ṣe máa ń ṣe nìyẹn. Òfin ẹlẹ́ẹ̀kẹrin tí ó tẹ̀lé òun leléyìí à ń pè ní change of base law ó ní à ń pè òfin ẹlẹ́ẹ̀kẹrin. Bó wá la ṣe wá máa ń ṣe lè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n nǹkan tí wọ́n fún wa ní log s base a ó ní wọ́n fún wa bó wá la ṣe wá ṣe léyìí ṣé àwọn pé change of base yẹn tí wọ́n bá ti fún wa ní base nǹkan tá a kàn fẹ́ ṣe ni pé
méjèèjì o kò sí base náà bá fún wa ká tẹ̀ kọ́kọ́ gbé lọ sí base 10 náà nǹkan tá a fẹ́ ṣe nìyẹn. Tẹ́ bá wá wọlé wọn ní log s base b over log a base b ẹ rí i pé méjèèjì ti wà ní the same base. Níbi example tá a bá ṣe yóò tún mọ iye yín dáadáa bí a ṣe máa ń ṣòwò yẹn. Tẹ́ bá wọlé wọn fún wa ní log 81 base 3 tá a bá fẹ́ ṣe létọ́ pé a fẹ́ change base a fẹ́ gbé lọ sí méjèèjì gbọ́dọ̀ a fẹ́ jẹ́ méjèèjì wà ní base 10. Ìyẹn tá a kàn ṣe ni pé 81 yóò á fún ní log base 10 á fún 3 yìí náà á fún ní log tó jẹ́ base 10 á kàn fún náà ni. Tẹ́ bá wò solution lélẹ̀ a kàn ní log 81 base 10 ni ó wà torí pé wọn fún wa ní base àti mọ̀ pé base 10 ló wà báyẹn. Ipe base 10 ni à ń gbé lọ tí à ń gbé kì í ṣe dáa ní kápọ̀ torí pé ó ti wà ní base 10. A wà ní log 81 base 10 over log 3 base 10 bá a ṣe máa ń ṣe change of base àti change base ẹ̀ ní àtijọ́ gbé àwọn méjèèjì sí base 10. Ẹ rí i pé base yìí náà ni a lò fún base yìí náà la ní log 3 base 10 la sọ di base 10. Nǹkan tá a kàn wá ṣe ni pé torí pé ká ní a ní logarithm table ni a lè wo logarithm table wa a kàn lọ wo log 81 ní under 0 òun láwò irú ilé a lọ wo log 3 under 0 yóò bá fún wa ní answer tí a get yìí. Tá a bá wo log 81 under 0 ó máa fún wa ní 1.908. Ilé náà tá a bá wo log 3 under 0 ó máa fún wa ní 0.471. Irú log 81 ẹ̀dí mọ̀ pé àbúrò rẹ̀ ṣe ẹ kàn máa lọ wò pé log 8.1 òun lè máa wò ó dẹ̀ máa fún yín answer òun náà lè àtẹ̀ sí ojú calculator. Tẹ́ bá tẹ̀ log 81 nǹkan tó máa fún yín lélẹ̀. Tẹ́ bá wá tẹ̀ log 3 nǹkan tó máa fún yín lélẹ̀ òun náà ni àwa gbé wá síbi bí. Tẹ́ bá divide méjèèjì kí ló máa fún wa ó máa fún wa ní 4 bí a ṣe máa ń ṣe òun nìyẹn tí ò rújú rárá. Nǹkan tí ò bá yé wa ẹ jẹ́ á máa béèrè ní under comment section á lè tún máa ṣàlàyé ẹ̀ fún wa. Àwọn question tí ẹ̀yin náà lè ṣe tẹ́ fi bímọ practice òun náà ni àkọsíta yìí tí yóò sì máa yé yín yékéyéké. Ẹ wá má gbàgbé láti lọ máa wo àwọn fídíò wa lórí indices kí iṣẹ́ yìí ò tún lè máa jẹ́ wa àtàwọn fídíò míì tá a ti ṣe sẹ́yìn. Ẹ sì má gbàgbé ẹ máa fojú sọ́nà lórí topic wa tí yóò tẹ̀lé logarithms yìí òun náà ni algebra. Ẹ wá má gbàgbé láti subscribe sórí ẹ̀ka YouTube wa kí ẹ lè bá máa rí àwọn fídíò wa. Ẹ sì má gbàgbé láti máa like àwọn fídíò wa. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ.